Lagbala Campus. Ẹ wá kọ́gbọ́n. Ètò yẹn ti bẹ̀rẹ̀. Ẹ bá wa dá sí i. Lagbala Campus. Ẹ máa gbọ́, ó ti dòde. In fact, I'm very happy. Last year work today. Àwọn ìṣèpín ìṣẹ̀wá rí tó kẹ́mi ìṣẹ̀wá wà bí a ṣe ń gbàdúrà bí. Níbo ní Nàìjíríà lọ ná? Wá rí gáàsì ń sìn ìsìlámù náà gbogbo nǹkan tá a ti fi sílẹ̀ tá láwọn padà sí ní kọ́ńtírì. Èédú níjọ́ láti fèédú dáná gbẹ̀yìn. Àwọn èèyàn wọ́n ń pàdé àwọn èèyàn lánàá tí wọ́n ń lọ kó sawdust ní gbọ́dọ̀ pé ẹran ní sawmill. Wà ridiculous. I don't know ìmọ̀ tí Buhari náà ń ṣe mẹ́ẹ̀ l'Abuja kò sígbà tí mi ní lọ gbàjọba lọ́wọ́ ẹ̀. Ayọ̀tẹ́mi. Túbọ̀ wọ́n dà mí àná mo jáde mo rí báwọn èèyàn ń rú sawdust wọ́n lọ ra èédú. So bó ṣe ra gas at 950 ní ẹbẹ̀ tó kẹ́mi. So ṣé bó ṣe rà ní ẹ? Mi ò mọ bó ti wá lágbára díẹ̀ o. Tí mo bá wá kọ́ ní Ayọ̀fẹ́mi ṣàlàyé nǹkan tó wà bíbẹ̀. Kí ni ìnà? Ayọ̀fẹ́mi what is this? This is a text message. Hi BK fans, I love you. Ayọ̀fẹ́mi o ti ká lòlò. Ìgò wà ló jẹ́ o ṣàrí nǹkan tó wà ń bẹ̀ wáyé tó fi ń ká lòlò báyìí ká nǹkan tó wà ń bẹ̀ ṣàlàyé. Ó rí bá mi gbé fún. Thank you for yesterday. I love the way you did it. Kílẹ̀ jọ́ ń did it. How Shebi? Hey, that is my fans on radio. But she has the right to text you. But I love the way you did it yesterday. As a married man, come on, married man, you know. You know, appreciate program tí mi ṣe lánàá náà. What you say? I love the way you did it. Whoa, please. No, Ayọ̀fẹ́mi, you ó máa ṣàlàyé nǹkan tó wà níbẹ̀. Ṣàlàyé what? No, mo ní láti ṣàlàyé fún mi. Wo mo ti fẹ́ jàre? Ibo lọ lẹ́ni tẹ̀. Ṣàlàyé nǹkan tẹ́jọ́ did. O ṣe mọ̀ fún ọ lọ di ṣẹ́. So Kemi, you are disturbing me, please. No, Ayọ̀fẹ́mi, explain to me. Explain what? Kí ló fẹ́ mọ̀ nípa IBK fans? You're not going anywhere. Kí ló fẹ́ mọ̀ nípa IBK fans? Go appreciate it. Tani. Àwọn olólùfẹ́ tó ń gbọ́ mi lórí atẹ́gùn. Wọ́n kú iṣẹ́, wọ́n tó rọrùn sí. Ṣàlàyé fún mi. Àwọn olólùfẹ́ rọrùn. No, Ayọ̀fẹ́mi kò fọ́ ni o. Kò fọ́ ni you're laughing now. Kò fọ́ ni sí mi o. O ti gbọ́ mẹ́jọ o. Let me go. Ẹ gbà mí lọ́wọ́ ẹ o. Ayọ̀fẹ́mi ṣàlàyé nǹkan. O ṣàlàyé. Nǹkan tẹ́jọ́ ń dìd bóyá kò gbé ń sìn kó wá ṣẹ̀ṣẹ̀ wá tú ọpẹ́ yẹn dá. Ẹ wo IBK gbogbo nọ́mbà ẹ̀ fún ẹ. No. Let me go this Ṣé ṣí fóònù yẹn? Ṣí. Má jẹ́ ń ṣe ìjẹ́ o. Let me go. Ayọ̀fẹ́mi ẹ̀ má fi mọ̀ Let me go. Ayọ̀fẹ́mi ẹ̀ má fi mọ̀ ní ẹ̀ mo jí lọ́sí. Máa sunkún oṣì. Ayọ̀fẹ́mi ò lẹ́yìn bí kò lẹ́yìn bí. Ayọ̀fẹ́mi ò lẹ́yìn bí. Padà bí lọ́wọ́ ẹ̀. Ẹgbẹ́sẹ̀ kọ́. Ayọ̀fẹ́mi.